sì fò sálẹ̀ kọ́ kú ẹ̀rílẹ̀ ayé ṣé ẹ rí báwọn ẹ̀yẹ àwọn ẹ̀dá máa ń dá oró bàbá wò dáadáa báwọn ọmọ ìjọ́ ti máa dàgbà o àbí ìṣe àgbàlagbà. tó yẹ ká ẹ ti yẹ rírí yẹn lọ́wọ́ yín bẹ́ẹ̀ ni àbí ẹ rí bó dàgbà bó dàgbà. bí wọn bá mà ní fáṣọ fúnfún mọ ifá mà ní gbogbo níta bá mà bèè lọ fáni fáṣọ Ọlọ́run ṣọ́ àwọn tó kù Ọlọ́run ṣọ́ àwọn tó kù ṣọgbọ ẹ fọkàn balẹ̀ àbí àwọn gidi ṣe é ṣe lè ṣe. How far did you have? Oh my dear, bákan náà ṣì ni o. Nígbà tí mo débẹ̀, wọ́n láwọn ò ní ìdààmú èèyàn pé kí n máa lọ. Lè kúrò mẹ́. Ó pẹ́ kó tó débẹ̀. Ìwọ náà jẹ́rìí mi náà. 5 minutes to 10 ni mo débẹ̀. Ọlọ́run á ṣe ètò dà. Wo in fact, tí n bá ní kò sùn mí irọ́ ni mo pa. Ǹjọ́ mọ̀ pé situation of things nínú ilé ń sìn. Tí kì í bá ṣe ọlá Ọlọ́run ọlá màámi àti ìwọ náà tó yẹ pé níwọ̀nba tó lè ṣe wàá ṣe. Fún popsi mi láti jẹun gan. Màámi ló máa provide nǹkan tí popsi mi máa jẹ. Ìwọ náà mọ̀ bínú ilé wa ṣe rí náà. Màámi ló ń gbọ́ gbogbo bùkátà nínú ilé yìí. In fact, ó ti sún mi. Ó ti sún mi. Ọlọ́run á ṣe ètò dà. Èmi náà nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe. Onígbàgbọ́ pé Ọlọ́run á ṣe. Àmọ́ kò easy. Fẹ́mi kò easy. Anyway, ó tiẹ̀ ti rẹ̀ mí. Jẹ́ wá máa lọ́lé. Jọ, ṣé mo lè rí bóyá change díẹ̀ mbẹ́ kí n lè fi ṣe irun mi lọ́la? Ṣé inú gbogbo nǹkan tó sọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀run ló tó báyìí? Irun báwo ló fẹ́ fi oúnjẹ? Ó ti wo ìfá àti ìmú parọ́ fún ẹ, ó ti sú mi. Fẹ́mi, ṣó ṣe ń fún mi lówó oorun ni? Ó ti máa kún bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bọ̀ mí lérò kó lè àkún bẹ́ẹ̀. Kí ló dé? Problem ẹ̀ gan-an ó ti ń affect mi. Ó ń affect mi ní parọ́ fún. Èmi. Ó dàgbà máa ní láti protect this relationship. Fẹ́mi. For now, we have to put end of. Fẹ́mi ó disappoint me. Èmi. Problem ẹ̀ affect mi. Pé mò ń kó problem tèmi, mo fi ń kàn ẹ́ lára. Pé mo fi ń stay ni ẹ. Wo tó bá lọ ṣá tó lè tilẹ̀ fún mi. Fẹ́mi. Tí ìyá ńlá bá gbé mi sọ́lẹ̀ kékeré náà àgùn orí ẹ̀. Ọ̀pọ̀lọ tí ò nírú yìí tó ń ṣẹ́gìrì sẹ́mi lára. Èmi. Ṣé wọ́n wá? Ṣé Fẹ́mi tó class Túndé ni? So tó class him? Oh my God. Irú ìwọ sí wo lélẹ̀ ìwọ lọ́hùn. Pé mi kó wàhálà tèmi mo fi ń stay nígbésí ayé tiẹ̀. Hello. Má wọlé o. Bàbá o. Ilé o. Bàbá. Èmi ló dé. Ọ̀kárí ọ̀sẹ̀. Pàdé ìyáálé rẹ lọ́nà. Mi ò rí. Bó ṣe dìde tán náà ni wọ́n náà wọlé. Kí ló sọ pé dé? Èmi ni wọ́n náà wá ṣe. Olúbí kí lọ́ọ̀yà yìí mu. Bẹ́ẹ̀ ṣe pàdé òye mi. Ó wá bí. Ẹ̀kọ́ ìbátú epo lónìí. Kí wàá lè wí fún? Ọ̀nà bóun yẹ fáwọ́. Ipa burú ti ń ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn ò dáa. Mo bá gbé fàṣẹlẹ̀. Mo níyàwó rẹ̀. Kò sí kọ́lọ́fẹ́ kan nù rẹ̀. Ẹ ṣeun. Kò mọ nǹkan kan pa ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ o. Ọkàn jọ ní gbónára èèyàn kan ni. Mo ṣàṣọ bẹ́ẹ̀ fún. Mo ní kó fọkàn balẹ̀. Ìpọ̀rọ̀ rẹ̀ kọ̀ lẹ́jàmbá kan nù. Kọ́ mọ́ fura sí o. N tó fi lọ́nu. Ẹ ṣeun bàbá. Àmọ́ wá gbọ́, inú mi dùn. Irú àwọn èèyàn bíi tiẹ̀ lèmi fẹ́ máa ṣiṣẹ́ fún. Tọrọ owó lórí. Ọ̀ṣà àbúrò òkú ti wí. Bàbá. Mo bínú sani. Ojú ò lè tì ọ́. Ẹ wò mo lójú bẹ́ẹ̀ jẹ́ ní kí n lò lọ, mo ní òun kẹ̀. Inú mi dùn. Àwa gbọ́ ọmọ mi. Àmọ́ wá gbọ́ o. Ń bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ́ o. Ọ̀ wà tó múra gan gidi ni o. Àràbà rẹ̀ ó túnra mú. Odò ń gbárí rẹ̀ o. Jẹ́rìí. Ìyáálé rẹ̀ bó ṣe wáyé. Ó tún lè lọlé adáṣe mi o. Kí nǹkan mi máa lọ tó nǹkan bẹ́ẹ̀ ọmọ bẹ́ẹ̀ yẹn o. Ṣọgbọ́n ọ̀ wà múra. Ìwọ náà ó dira mú. Wọ́n wà ṣàṣìgẹ́ ńlá kan fún ọ. Àṣìjẹ́ tí wọ́n ṣe fún wa kàn ní èṣe. Kò ń ṣe àkàntán ṣe. Bẹ́ẹ̀ni, ọ gbé mi lódìdí ni. Ṣé ṣíṣe ni àbí? Dáadáa mi. Ọmọdé ń ṣe ọ́ dáadáa mi.
tó bá ti wà náà rẹ báyìí bí lológo jí ni. ṣé kò dẹ̀ ní í ṣe kankan nínú. bí wọ́n bá ṣogún tí wọ́n ṣọgbọ̀n àgbọ̀ dàdí ẹ̀ wọ́n ni. tí mo fi fẹ́ràn yín nìyẹn ẹni pé ọmọbìnrin náà ń sáré mi kiri. bàbá ẹ wá gbà mí o pàápàá jùlọ lórí àwọn ọmọ mi. ọkàn mo wo díẹ̀ wá ní ká fi ṣàṣẹ jẹun. kílẹ̀ tó bá mi wọ́ṣẹ táwọn ọmọ mi lè máa fi wẹ̀ kẹ́kọ̀ọ́ gbogbo tó bá ti ń sàbá yìí kó máa jà sínú kó nǹkan ya wèrè kó máa sagolo kiri ni. màá gbọ́ bí ìgbọ̀ tó ń pọ̀fọ̀ ni àní ọ dáadáa mi ọ̀run ló fòfó sí ọ ní ọjẹ́ dáadáa ibi tó ọ̀ràn mi dé wọ́n bá kẹjẹ débẹ̀. mo jẹ́rìí ọ kì mí lákè. ẹ gbọ́ ìjọba ikú ò lè pa yín fún mi. ẹ gbà wọ́n náà. ẹ báyìí. ní kò sí nǹkan táwọn máa ṣe sí tá a bá kó wá o wọn láwọn lè ṣe operation táwọn bá rówó o. ọkọ mi ọkọ mi ò gbẹ̀mí tiẹ̀ ó sì ń kọ́ wọ́dún mi lẹ́yìn. ìpele ọba bẹ̀rẹ̀ sílé. ọ̀nà káwọn gbẹ́rù sí yẹn lọ́tà kẹ́kọ̀ọ́ fowó ẹ̀ṣẹ̀ ìjọba ẹ̀ṣẹ̀ mákẹ́ ọ̀kú báyìí. mo ti gbọ́ ẹ jẹ́ ń sáré lọ báyìí ẹ má fara lẹ̀ ẹ pẹ̀lú ṣe ti gbọ́.